mo rí fídíò kan lórí Blackout tí Lizzy Anjorin ṣe fún Akọgun àti Tóyìn Abraham. Gbogbo alárí Lizzy wípé she's always dragging one person or the other. If she's not dragging Mr. A today, she'll be dragging Mr. B tomorrow. And mo ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti wá fún tó ti sọ̀rọ̀, in fact àwọn kan take it upon themselves láti máa fi ṣe yẹ̀yẹ́. Because tẹ́ bá wo ọ̀rọ̀ Lizzy lóòótọ́ ó gba kán máa fi ṣe yẹ̀yẹ́. I don't know bóyá everybody feel me. Àwọn èèyàn máa fi ń ṣe yẹ̀yẹ́, but perspective tẹ́mi fi rí yàtọ̀. Perspective tẹ́mi fi rí Lizzy yàtọ̀. In fact, mo máa ń defend Lizzy gan débi pé mo defend Lizzy to the level wey be say àwọn èèyàn máa feel wípé ṣé èmi àti ẹ ní wọ́n ta ìrí ni. Ẹ̀yin èèyàn wa, arákùnrin yìí ó ti jáde wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin àti arákùnrin tí a mọ̀ sí Prophet MUYIWA Akọgun pẹ̀lú Tóyìn Abraham tí ó sọ wípé arákùnrin Kọ́lá Ajíyẹmí kọ́ ló ní ọmọ, pé Prophet MUYIWA Akọgun ló ní ọmọ Tóyìn Abraham. Arákùnrin ní pé kó lọ sú àwọn tí ó ń sọ̀rọ̀ yìí àti Lizzy Anjorin fúnra rẹ̀ pàápàá wípé kó lọ sú gbogbo wọn. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n arákùnrin sọ̀rọ̀ gidi nínú fídíò yìí. Ẹ gbìyànjú láti wò láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Ó ti yá. Ṣáàtì ṣiṣẹ́ pọ̀ rí. Of the fact I've not met her before, but I don't just know why I just love defending this lady. Not on social media, but ní pé a wà off camera, mo máa ń defend Lizzy gan. The reason why I'm doing that, I don't know. But I think one of those reasons tí mo fi pé mo fi ṣe ni wípé back then tí Lizzy ṣe film, you know, struggles here and there, you know. Nígbà tí Lizzy ṣe kò photo blew up, I was so happy because man like kéèyàn máa hustle. At the end of the day, hustle yẹn wá pay. Inú mi máa ń dùn gan. I know so many people to blew up to ẹ pé I threw up party. Láì mọ̀ mí rí, tá à ríra one on one. I know so many people like that. Tí bá ń call out names since Amadabi wípé, because those are the people I knew their struggle. I knew where they started from. I knew what, you know, tí bá rí wọn gbá Ọlọ́run padà blow any tongue. And in fact, I'm just happy within my heart. Because ó máa ń jẹ́ kí n rí wípé téèyàn bá relent, one day, Ọlọ́run á dá ẹ lóhùn. So ojú yẹn ni mo fi máa ń wo Lizzy wípé so nǹkan tó ṣẹlẹ̀ nípa movie tí Lizzy ṣe nígbà kan, mo máa rí bí pé ó máa fún Lizzy ní trauma, you know, because she could not, at the end of the day, tó rí wípé ó spend owó, at the end of the day fíìmù yẹn ò jáde, kó wá máa wò pé àwọn kan ló ṣe báyìí, àwọn kan ló ṣe báyìí, ẹ mọ̀, that thing it get the way they be. Àti rí so many people tó wá lórí social media tó wá complain the same thing. Don't want to complain the same thing. To help one match film, don't want remasters. You understand what I'm saying? So, ojú yẹn lèmi fi ń wo Lizzy wípé, you know, she's talking from the place of pain, which I understand. So, kò ń jẹ́ kí n máa rí gbogbo tó ń ṣe rò. But ó ti wá ṣe dé level kan tí mo wá rí pé ó dàbí pé Lizzy ti ń fi ọ̀rọ̀ yìí tún create content ni, ó fi ń tajà ni. To me, which I still found okay. But now, Lizzy to take another step further. You know, and this time, taking these things further to this level is what I found disturbing. This is wrong. Lizzy Anjorin, this is wrong. There are so many things to trend with. Just call people that are intellectual. Just call people that are in this line of social media. There are so many things you can trend up with. You must not condemn people before you become known on Black App. No. It's getting too much, Lizzy. This is getting too much. Anything for you, man. I saw the video you did recently. Akogun, o gbé picture Akogun. O wá gbé picture Tóyìn Ayémàkù àtọmọ ẹ̀. Wípé Akogun ni Tóyìn Ayémàkù bí ọmọ yẹn fún. Lizzy Anjorin, what is your problem? What is going on with you? What is really the color of your problem? Ọmọ lọ́mọ. Ọmọ kan ni lady she be. Why dragging this lady? Kí ló ń drag ọmọ Tóyìn sí nínú ọ̀rọ̀ yìí? Lizzy, what has come over you? Ìwọ ni kọ́kọ́ ló máa kọ́kọ́ know woman. You know, you will not be the first, you will still not be the last. Gbogbo owó tó rò pé o ní láyé ẹ̀ làwọn kan fi ń gbóbìnrin tó fi ń dóbò.
Lizzy, gbogbo owó tó ní láyé ẹ̀ tó rò pé ó ní gbogbo property tó ní, èèyàn máa bóbìnrin sùn lọ́jọ́ kan, á dẹ̀ fún ní ṣẹ́ẹ̀kì owó yẹn, á dẹ̀ transfer sínú àkáǹtì ẹ̀. What is your problem? Eléyìí tí wọ́n ń pọ̀ jù mẹ́rin. Gbogbo owó tó ń gun ẹ̀gẹ̀ gàràgàràgàrà ẹ̀ lómi kò tó ń tẹ́lọ̀ mi fi ń throw birthday party fún ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ni mo pè. Àwọn tó náwó jù ẹ̀ lọ kí ni kàn ṣe? What is your problem now? Lizzy Anjorin, this is getting too much. Why don't drag Toyin Abraham àtọmọ tó bí ọmọ ẹ̀, ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ wá sílé ayé and Akogun together? Tó bá ní problem pẹ̀lú Akogun, face them, man. Okay, what different people lórí social media coming to call names? Tó bá dára ẹ lójú, sue people to court. If you know your worth and you are ready to fight for yourself, Lizzy Anjorin, sue people to court. Stop coming to drag people online. Mo ti rí kíní bí ipò tí ń bọ́ sí nǹkan mi fún ẹ. Abba, I love you wholeheartedly, honestly. But mi ò dúró lọ́jọ́ kan rí kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ wọn, kí n sọ̀rọ̀ anybody, kí n sọ̀rọ̀ ẹláìdarí. I have never for one day did that. I have not done it. And I don't think I have to do that. Because naturally, I just love you genuinely. But at least, Tabana Nifarawa does not mean, this is too much, man. This is too much. Take that boy away from it. If you have anything with Toyin, sue him. Toba fẹ́ drag pẹ̀lú Akogun, sue him. Oh, God. Eja ma níbẹ̀rù Ọlọ́run fún nǹkan tá ń ṣe o. What is the conscience in you? Ó nágbára o. May God help us in the mighty name of Jesus. Amen. God ó sàn lórúkọ tèmi tá tó fi máa pàdé. Mo sọ wípé ire o.